àwọn tribes kékeré tó tún wà nù wọn pọ̀ wọ́n á ní Yorùbá pé ìkànnì wọn pé kò sí Yorùbá tí ò gbé dé ara bó ṣe wù kó rí ó wá ń dàbí lẹ́jọ́ mẹ́ta ìbí ẹni pé àfẹ́ra wa bí ìkan ibo gan láti ṣẹ̀ wá báwo nìtàn Yorùbá gan ṣe jẹ́. ṣe rí nǹkan tó sọ Yorùbá dèèyàn ńlá òun náà ló máa ń yọ Yorùbá lẹ́nu. nígbà tí gbogbo wa ń kúrò nífẹ̀ẹ́ tó bá ti ń kúrò tó gbé adé tiẹ̀ wàá dá kingdom tiẹ̀ sílẹ̀. tó bá du ọba láàrin wa àti ẹ̀gbọ́n ẹ̀ bóyá wọ́n á gbé fún àbúrò àbáfẹ́gbọ́n ẹ̀gbọ́n á wá bínú á tún lọ dá kingdom tiẹ̀ sílẹ̀. ìyẹn ní nílẹ̀ Ifẹ̀ àbí. bá a ṣe bẹ̀rẹ̀ bí Yorùbá ṣe bẹ̀rẹ̀ ni. ṣé Ilé Ifẹ̀ báyìí ni gbogbo Yorùbá ti. ibẹ̀ láti kúrò. ibẹ̀ láti kúrò. gbogbo ilẹ̀ Yorùbá lónìí. ibẹ̀ láti kúrò oníkálùkù gbé adé dé ó dẹ̀ lọ. ìyẹn ló jẹ́ ká wà urbanize. nígbà táwọn òyìnbó dé akọ̀wé kan jẹ́ William Bascom nígbà táwọn dé sílẹ̀ Áfíríkà tó ń wọ àwọn ìlú ńláńlá pé 47 mẹ́tàdínníàádọ́ta nínú 100 ìlú tó wà ní gbogbo Áfíríkà pínlẹ̀ Yorùbá ló wà. 47 nínú 100. nítorí